Alleluia. Ogone fun Olorun loke o. Ati ni aye alafia. Bi e tin wo mi ni ale yi. Ni oruko Jesu. Ma jemu ati owo okoko. To dari omo re ku loju ona. Ni oruko Jesu. Ina won da. Mo so bi woli Oluwa. Ma jemu ati owo okoko. To dari omo re ku loju ona. Loruko Jesu inarun won dan ma jemu ati owo okoko to dari aye awon omo re ku loju ona bi o ti darapo ma adua yi lale yi ni oruko Jesu inarun won dan ma jemu ati owo okoko to dari omo re ku loju ona loruko Jesu inarun won dan mo so bi woli Oluwa ma jemu ati owo okoko to dari aye awon omo re ku loju ona loruko Jesu inarun da owo to ndari omo re sinu igbo owo to ndari omo re sinu agiju owo to ni osona fun awon omo re lati lo bo ti wonu adua yi lale yi mo so tele bi woli Oluwa loruko Jesu inaju owo yen run owo to ndari irin ajo omo re sigbo owo to ndari omo re sagiju owo to ni osona fun omo re owo to ni osanu fa won omo re bo ti wonu adua yi pelu mi lale yi mo so tele bi woli Oluwa loruko Jesu inaju owo na run owo to ndari irin ajo aye awon omo re sigbo owo to ndari awon irin ajo aye won sageju owo to nda ona aye awon omo re ru bo ti wonu adua yi lale yi mo so bi woli Oluwa ni oruko Jesu inaju owo na run omo mi bayi ona lo wa tele gbogbo nkan lo dede fun nigba ti owo odi ba de a si dari irin ajo esigbo o le mu ko si fe o le mu ko si aya fe o le mu ko si oko fe o le mu koro le iwe odaru nigba to ba ku die ko mo mi o sasiyori o n lowo buruku I ma apia ninu aye e gbogbo abi amo to darapo ma adua I lale yi egbo oro Oluwa owo to farahan ninu aye awon omo re to dari irin ajo won sigbo be ni owo to n wa ko aye won sigbo bo ti wonu adua yi lale yi mo soro bi woli Oluwa ni oruko Jesu inaju owo yen run ta ni mo n gbadua fun e gbo oro Oluwa lenu mi alowo to n dari irin ajo aye omo re sigbo owo to n dari irin ajo aye omo re sageju owo to ni ko mo re mo jana owo to ni omo jagbangba bo tin se afido e lale yi loruko Jesu ina won owo yen dan gbogbo abi amo to wonu adua yi e gbo oro Oluwa mo je mu se fin dari omo re ku loju ona owo tin dari omo re ku loju ona owo to n dari irin ajo aye omo re sageju loruko Jesu ina jonu lale yi ajoji owo to n dari irin ajo aye omo re sageju ajoji owo to n dari irin ajo aye omo re sigbo owo to ni osona owo to ni osanu owo to ni osaseyori owo to ni osogo owo to ni osiran lowo mo so bi woli Oluwa bo ti wonu adua yi lale yi loruko Jesu inaju owo na run gbogbo abi amo egbo oro Oluwa adari okoko to n dari aye omo re loruko Jesu ile gbeme adari okoko to n dari aye omo re loruko Jesu ile gbemi oludari okoko to n dari omo re sigbo bo ti n wonu adua yi oludari okoko to n dari aye omo re ku loju ona ti nkan o fi lo dede fun ni oruko Jesu ile gbemi ni oruko Jesu ile gbemi loruko Jesu ile gbe won mi ani gbogbo adari okoko to n dari irin ajo omo re gbogbo adari okoko to n dari omo re ku loju ona lo sibi ti o fe lo sibi ti ayan mo re o yan loruko Jesu ile gbemi ile gbemi ile gbemi ile gbemi ile gbemi ile gbemi owo ti o je ko mo re rin loju ona owo ti o je ko mo re rin loju ona owo ti o je ko mo re jagbangba bo ti wonu adua yi lale yi mo pase loruko Jesu inaju owo na run
owo ti ojo omo re o ja gbangba owo ti o je ko omo re ra anugba owo ti o je ka ye omo re nitumo owo ti o je ka ye omo re lojutu bo ti wonu adua ilale yi mo pase bi woli oluwa ni oruko jesu inaju owo na bo ti si afidio yi bo ti darapo mo mi ninu adua yi adari okoko to nba mo re ja adari okoko to nba mo re ririn ajo loruko jesu ile gbe mi loruko jesu ile gbe mi adari okoko to ndari ririn ajo omo re ti o jaye re onitumo ti o ja anu ofun loruko jesu ile gbe mi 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 oludari okoko to ndari omo re loruko jesu ile gbe won mi oludari okoko to ndari omo re loruko jesu ile gbe mi gbogbo loyi awon to duro ninu rin ajo omo re to da aye re duro loruko jesu inaju awon yerun gbogbo abi ame gbo mi lale yi awon to duro ninu irin ajo aye awon omo re to da irin ajo won duro to ni kaye won wa loju kan loruko jesu inaju awon yerun awon idaduro yes awon adani duro ti ojo mo re o tesiwaju awon adani duro ti ojo mo re o ra anugba awon adani duro ti oje le ri ose nu aye awon omo re loruko jesu bo ti wonu adua ilale yi loruko jesu ina jorun loruko jesu ina jorun loruko jesu ina jorun loruko jesu ina jorun abi amowo lo gbo mi o di amo yika okoko ti won fi yi aye awon omo re ka pe ki won mo ro na lo laye loruko jesu ara ina wo lale yi o di to kapu aye awon omo re o di to ni osona fun won lati debi ti aseyori wa lati debi ti anu wa lati debi ti ojurere wa bo ti wonu adua e pelu mi lale yi mo pase loruko jesu ara fa odi na ya e ma se afido yi o di ti mo yi aye awon omo re ka pe ki kankan mo ja na ninu won bo ti wonu adua ilale yi loruko jesu ara ina faya ara ina faya ara ina faya ara ina faya mo so bi woli oluwa o di ti won fi yi aye awon omo re ka pe ki won mo ro na lo o di ti won fi yi aye awon omo re ka pe ki won mo ja gbangba bo ti wonu adua pelu mi lale yi ni oruko jesu ara ina fa odi yen ya mo ni ara ina fa ya ara ina fa ya owo to kowo ninu okoko to da irin ajo awon omo re duro ni oruko jesu ina run owo yen danu ina run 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 danu gbogbo owo to kowo ninu okoko to da irin ajo aye awon omo re duro owo to ni osona owo to ni osanu owo to ni osase yori loruko jesu ina run danu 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 loruko jesu gbogbo abi ame gbo mi owo to kowo ninu okoko to da aye awon omo re duro loruko jesu ina jorun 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 loruko jesu loruko jesu loruko jesu gbogbo owo to kowo ninu okoko ti oje omo re lo bo ti wonu adua ilale yi loruko jesu owo yen gbedan mo ni owo yen gbedan owo yen gbedan owo iri to sise lodi ninu irin ajo awon omo re owo iri to ndina mo won loruko jesu mo pase inaju won run inaju owo yen run inaju owo yen run inaju owo yen run gbogbo owo iri to ni osogbo to ni osase yori to ni osanu fun aye awon omo re loruko jesu inarun owo yen danu inarun owo yen danu inarun owo yen danu ina nwo wo yen dan ina nwo wo yen da owo iselodi
lorukọ Jesu egbedanu bo ti wonu adua ilale yi oruko Jesu owo to ndina ma awon omo re loruko Jesu ina jorun bo ti share video yi loruko Jesu owo to ndina ma iseda awon omo re loruko Jesu ina run owo yen dan ina run dan oruko Jesu ina run dan owo to ndina ma yi awon omo re to ni osona fun won lati tayo lati rogolo loruko Jesu ina run dan owo atako ninu aye awon omo re loruko Jesu ina jorun owo atako ninu aye awon omo re loruko Jesu ina jorun owo atako ninu aye awon omo re loruko Jesu ina jorun owo atako ninu ipin awon omo re loruko Jesu ina jorun owo atako ninu iseda awon omo re loruko Jesu ina jorun loruko Jesu gbogbo owo atako ninu ayan ma awon omo re loruko Jesu ina run owo yen dan oruko Jesu ina run dan owo ma jemu odi to dina ma awon omo re loruko Jesu ina run dan loruko Jesu ina run dan oruko Jesu ina run dan owo ma jemu odi to dina ma yi awon omo re owo to ni osona owo to ni osi aseyori loruko Jesu owo yen gbedan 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 oruko Jesu egbedan gbogbo owo ma jemu to lodi to ni kan mo re mo de le le ri gbogbo owo mo jemu to lodi to ni kan mo re mo rogolo gbogbo owo mo jemu to lodi to ni kan mo re mo tayo gbogbo owo mo jemu to lodi to ni kona mo la fun awon mo re abi amo wo lo gbo mi lale yi ni oruko Jesu ina ju owo yen run loruko Jesu ina jorun oruko Jesu gbogbo owo mo jemu okukun to tako aye awon mo re pe won ne lo loruko Jesu bo ti wonu adua ilale yi ina ju owo na run omo mi gbiyanju funra lare o wu ko serere ṣugbọn won dawọ kan da duro omo mi nlepa o wu ko tayo ṣugbọn won kan da duro egbọ oluwa loruko Jesu gbogbo abiamo o owo to da yi awon omo re duro ni ale imo pase ina run owo yen dan gbogbo owo odi to da irin ajo aye awon omo re duro loruko Jesu owo yen gbedan eyin owo okoko e ma gbedan oruko Jesu owo to dide ninu okoko to fa aye omo re seyin owo to dide ninu okoko to so aye awon omo re mole bo ti wonu adua ilale yi to de share re lowo lowo ni oruko Jesu ina ju owo na run
ina ju owo na run ina ju owo na run ina ju owo na run ina ju owo na o na ju owo na run owon atako loju ona awon mo re loruko Jesu ara faya lale yi owon atako ninu irin ajo aye awon mo re mo pase loruko Jesu ara ina faya ara ina faya owon atako ninu irin ajo awon mo re ni oruko Jesu ara ina faya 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 gbogbo awon atako to na mo re o ni lo gbogbo awon atako to ni osogo fun mo re ni oruko Jesu ara faya ara ina faya loruko Jesu eyin awon te da aye awon mo won iduro loruko Jesu eyadan odi to da awon mo re duro loruko Jesu ko wo lule odi to da irin ajo aye awon mo re duro loruko Jesu ina wo lule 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 odi ti ojo mo re olo odi ti oje won de bi aseyori odi ti oje won de yara imuse ileri loruko Jesu ara wo lule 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 gbogbo ise ta pari ninu okoko lodi lori aye awon omo re loruko Jesu ina jonu lale yi gbogbo ise ta pari ninu okoko ta ku aseyori ati ogo aye awon omo re loruko Jesu inarun dan ewon ti won fi de ayan ma won mo re mole pe ki aye won wa loju kan loruko Jesu ina jalale yi gbogbo abiamo o won mo de omo mole won mo da aye omo duro loruko Jesu ewon ti won fi su omo re mole pe ka aye re mo lo loruko Jesu ina ja ewon yen danu lale yi ina jada gbogbo ewon tan fi su aye awon mo re mole akobi olo abi tele olo ni oruko Jesu ina ja loruko Jesu ina ja loruko Jesu ina ja loruko Jesu ina ja loruko Jesu ina ja ewon tan fi su aye awon mo re mole lati da aye won duro da iran won duro da iseda won duro ni oruko Jesu ina ma jada gbogbo ewon tan fi su aye awon mo re mole pe ka aye won ma ku oloju kan loruko Jesu ina ja gbogbo ewon to de awon omo re mole ewon to de iran won ewon to de won ti o je won de bi ta anu wa omo mi iran ikiri ni aye re opade anu ewon to de awon omo re ti o je won de bi ta anu wa ni oruko Jesu ina jada gbogbo ewon to su awon omo re mole ti o je won dori sun anu ni oruko Jesu ina ja gbogbo ewon to de awon omo re mole to ni won ni dori sun ati tayo mo so tele lale yi ni oruko Jesu ina ja ewon yen dan gbogbo ewon to de aye awon omo re mole to laye won ni ku oloju kan loruko Jesu ina jada
imejadan pepe idajo okoko to na ma re oni dide ara faya ara ime faya eyin abia me gbo oluwa won ti se idajo nu okoko lori aye awon omo kan wi pe won ni rona lo won ti se kudajo ninu okoko lori aye awon omo kan wi pe won ni se rere e gbo oluwa bi o ba wa bi lale yi pepe idajo okoko ta ti se idajo pe le ri oni se ninu aye awon omo re loruko Jesu ara faya ara ime yalule ara ime yalule ara ime yalule loruko Jesu ara ime yalule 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 gbogbo pepe idajo okoko tan ti da aye awon omo re lebi gbogbo pepe idajo okoko tan ni kan omo re mo lo gbogbo pepe idajo okoko tan ni kan o ni se rere ikan o ni gbe kan loruko Jesu bo tu wonu adua yi lale yi ara ina faya ara ina faya ide ko ja gbogbo ide to de aye awon omo re mole loruko Jesu ina ja ina ja ina ja ina ja emi omo ide na wo oniru ide to de awon omo re mole loruko Jesu ina jada oniru ide to de aye awon omo re mole bo ti wonu adua yi lale yi loruko Jesu ina jada ina jada ina jada ina jada ina jada ina jada e mo tin pe loniru ide ide maro ko fe maro mo bi mara laanu ide mo tayo ide asedanu omo mi ma ma seru ni ko ni sase yori laye a ma seru ko de ni jere loruko Jesu oniru ide to de awon omo re mole ni oruko Jesu imeja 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 oda wa gbo mo je mo ti abia mo okoko da lori aye omo re oluwa yida oluwa yida oluwa yida awon kan be won agbenu eyan soro won da mo je mo to lodi lori aye omo eyan lati da irinajo aye omo eyan duro loruko Jesu gbogbo majemu ti awon abiamo okoko da lori aye awon omo re loruko Jesu majemu yen baje muni majemu yen baje muni majemu yen baje loruko Jesu oluwa ba majemu yen je oluwa gbe majemu yen mi oluwa gbe majemu yen mi oluwa gbe mi emi mi mo gbe mi emi mi mo gbe mi bo ti wonu adua yi lale yi mo so tele loruko Jesu majemu ti awon abiamo ninu okoko da lodi lori aye omo re lati da irin ajo aye e duro loruko Jesu oluwa gbe mi oluwa gbe mi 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 mo gbo won oluwa elima irabaka ohun to nfo ninu okoko ta ko ogbo to mo re gbe waye loruko Jesu oluwa silent ye ba ori ka di ba sele eni ma ira baka e jo mo nilu abi 100 to le ba mo share prayer ni 41 times ohun ti mo gbo yi lagbara sa ohun to nfo ninu okoko lati tako ogbo omo re loruko Jesu ni ale yi atun aten to lohun oluwa gbe won mi oluwa gbe won mi oluwa gbe won mi oluwa gbe ohun to nfo ninu okoko mo ma re o le jana ohun to nfo ninu okoko pa mo re oni jagbangba ohun to nfo ninu okoko pe iran re oni se ohun to nfo ninu okoko pa anu oni fo ohun to nfo ninu okoko pe ko si ase yori loruko Jesu atun aten to lohun oluwa gbe won mi emi mi mo gbe mi oluwa gbe mi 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 ohun to nfo ninu okoko tako ogo tomo re gbe waye ni ale imo pase loruko Jesu oluwa gbe won mi loruko Jesu oluwa gbe won mi emi mi mo gbe won mi oluwa gbe won mi oluwa gbe won mi gbe won mi gbe won mi gbe won mi gbe won mi
Bewoman, oh boom, don't you know what you're for? Because son of a man, boom, boom, don't you know what you're for? Be your son of a man, boom, boom, don't you know what you're for? Because my mother, my today, talo long ye, atong at your way, Lord call Jesus, and me, but in she a video, Lord call Jesus. Ọmọ rẹ jáde nínú ìṣèrú bó ti ń ṣe àfidò ìlọ́wọ́lọ́wọ́ abiamọ ló gbọ́ mi lórúkọ jésù ọmọ rẹ jáde nínú ìṣèrú ọmọ rẹ jáde nínú ìṣèrú ọmọ rẹ jáde lóko ẹrú mo pàṣẹ lórúkọ jésù ẹnu mi dẹnu àṣẹ ẹnu mi dẹnu àdúà orúkọ jésù lórúkọ jésù lórúkọ jésù ọmọ rẹ jáde nínú ìṣèrú ọmọ rẹ jáde lóko ẹrú ọmọ rẹ jáde nínú ìṣèrú ọmọ rẹ jáde lóko ẹrú ọmọ rẹ jáde nínú ìṣèrú ọmọ rẹ jáde lóko ẹrú ọmọ rẹ jáde nínú ìṣèrú ọmọ rẹ jáde lóko ẹrú ọmọ rẹ jáde nínú ìṣèrú ọmọ rẹ jáde lóko ẹrú ọmọ rẹ jáde nínú ìṣèrú ọmọ rẹ jáde lóko ẹrú lórúkọ Jésù bó ti ṣe àfidíò ìlọ́wọ́lọ́wọ́ ọ̀rọ̀ jáde lẹ́nu mi ó di méjẹ̀mú lórúkọ Jésù ọmọ rẹ jáde nínú ìṣèrú ọmọ rẹ jáde lóko ẹrú ọmọ rẹ jáde nínú ìṣèrú ọmọ rẹ jáde lóko ẹrú ọmọ rẹ jáde nínú ìṣèrú ọmọ rẹ jáde lóko ẹrú lálẹ́ yìí ni mo pàṣẹ ní orúkọ Jésù ní orúkọ Jésù ẹ̀yin ọmọ wọn yìí lórúkọ Jésù ẹ jáde lóko ẹrú ẹ jáde lóko ẹrú ẹ jáde lóko ẹrú ẹ jáde lóko ẹrú lórúkọ Jésù ọmọ rẹ jáde lóko ẹrú lórúkọ Jésù ọmọ rẹ jáde lóko ẹrú lórúkọ Jésù ọmọ rẹ jáde nínú ìṣèrú nínú yàrá amúnisìn olúwa gbé jáde olúwa gbé àwọn ọmọ rẹ jáde nínú yàrá méjèèmú ìṣèrú olúwa gbé ọmọ rẹ jáde ayé ọmọ rẹ jáde ńbẹ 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 nínú yàrá ìṣèrú lórúkọ Jésù iná gbé jáde ọwọ́ iná gbé jáde ọwọ́ iná gbé jáde nínú yàrá ẹrú lórúkọ Jésù ọwọ́ olúwa gbé ọmọ rẹ jáde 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 lórúkọ Jésù ẹgbẹ́ ọ̀rọ̀ olúwa ogun tó ń dojú ayé ọmọ rẹ bolẹ̀ nígbà tó bá ń gbìyànjú àti dìde ní orúkọ Jésù iná jogun náà run abiamọ tó làdúrà yìí gbọ́ mi ọmọ yẹn ń gbìyànjú ṣùgbọ́n kò yọ ó ń ṣa eré kò kú ò lójú kan ó ń ṣiṣẹ́ kò sí èrè lórúkọ Jésù ọwọ́ tó ń dojú ayé ọmọ rẹ bolẹ̀ tí ò jẹ́ gbìyànjú rẹ àti ìgbìyànjú tiẹ̀ náà yọ ní orúkọ Jésù iná jorun iná jorun iná jorun iná jorun orúkọ Jésù iná jorun mo pàṣẹ lálẹ́ yìí orúkọ Jésù ọwọ́ tó ń dojú ayé ọmọ rẹ bolẹ̀ lórúkọ Jésù iná run dànù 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 iná olúwa run dànù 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 lórúkọ Jésù ọwọ́ tó ń dojú ìrìn àjò ọmọ rẹ bolẹ̀ ọwọ́ tó ní òsì àánú àti ògo lórúkọ Jésù iná jorun iná jorun iná jorun iná jorun iná jorun orúkọ Jésù ọwọ́ tó ń dojú ayé ọmọ rẹ bolẹ̀ bó ti wọnú àdúrà yìí lálẹ́ yìí orúkọ Jésù ọwọ́ yẹn gbẹ dànù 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 á mọ̀ gbọ́ òun olúwa ní orúkọ Jésù mọ̀ jẹ̀mú tí wọ́n fẹ̀jẹ̀ dá pé kí kankan nú ọmọ rẹ mọ̀ ṣe rere lórúkọ Jésù ẹ̀jẹ̀ Jésù bàjẹ́ ẹ̀jẹ̀ Jésù bàjẹ́ ẹ̀jẹ̀ Jésù bàjẹ́ mọ̀ jẹ̀mú tí wọ́n fẹ̀jẹ̀ dá ìmùlẹ̀ tí wọ́n fẹ̀jẹ̀ ṣe pé kí ọmọ rẹ mọ̀ tayọ lórúkọ Jésù
mo pe agbara eje Jesu lale yi o ya ma baje ma baje ma baje ma baje ma baje ma baje oruko Jesu oluwa baje oluwa baje ma je mu ta fe je da pe kan mo re mo ro na lo ma je mu ta fo ta fe je da pe kan mo re mo tayo ma je mu ta fe je da pe kan mo re gbogoke ni oruko Jesu agbara eje Jesu gbe ma je mu yen mi gbe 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 mi oruko Jesu ma je mu ti won fe je da pe ka ye omo re wa loju kan ejo e se apeya yi ba orika di ba seda bo ti se re owo kan wonu aye awon omo yen ase kan wonu aye won ipe won yi pada be ti se afido yi e gbo oro oluwa ma je mu ta fe je da pe ka ye omo re ma ku loju kan loruko Jesu ma je mu yen lale yi oluwa gbe mi oluwa gbe mi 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 awon ti gbogbo eni mule pelu eje lodi lori omo re loruko Jesu oluwa gbe won mi gbogbo imule ti won fe je se lodi pe kan omo re ma tayo oluwa gbe mi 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 ayeraye gbe mi emi mo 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 gbe mi imule okoko ninu ipade aje lodi lori aye awon mo re loruko Jesu oluwa gbe mi emi mo gbe mi gbe mi gbe mi gbe mi imule orogun ika iya ika egbe ika ore ika lodi lori aye awon mo re pe ki ogo won mo fun loruko Jesu bo ti se afido yi oluwa gbe mi oluwa gbe mi gbe mi gbe mi gbe gbogbo imule ika lori aye awon mo re oluwa gbe mi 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 oruko Jesu gbogbo imule awon aje lori awon mo re loruko Jesu oluwa gbe imule won mi emi mo gbe imule won mi oluwa gbe mi imule won lale yi oluwa gbe mi imule ti won se lojojo oru laago meta laago kan lodi lori ta meta lori aye awon mo re ta lo gbo mi oluwa gbe imule yen agbara oluwa gbe mi agbara oluwa gbe mi agbara oluwa gbe mi loruko Jesu mo pase lale yi owo iye pada se re ogbo nu aye awon mo re owo iye pada se re owo nu aye awon mo re gbogbo omo ni mo n gbadura fun lale yi loruko Jesu latori akobi dori abigbe yi loruko Jesu owo iye pada se re owo nu aye awon mo re owo nu aye won owo nu aye won owo nu aye won owo nu aye won oruko Jesu owo nu aye won oruko Jesu owo nu aye won oruko Jesu owo iye pada sire re ọgbọ nu aye omo re oruko Jesu ọgbọ nu aye awon omo re ta lo gbọ mi loruko Jesu loruko Jesu loruko Jesu owo iye pada sire re ọgbọ nu aye awon omo re loruko Jesu ọgbọ nu aye won ọgbọ nu aye won ọgbọ nu aye won ọgbọ nu aye won oruko Jesu gbogbo abiamo to gbọ mi lale yi aye omo re iye pada sire akoko oro ni se gbe lenu woli oni ti mo ba soro nkan laye a o fi di e mule lorun loruko Jesu aye awon omo re yi pada sire re loruko Jesu aye awon omo re yi pada sire gbogbo abiamo to gbo mi e ma se afido yi o bi mo ti ran oro yen jade o se n wa awon omo re ri bi e wa ni oruko Jesu aye awon omo re yi pada sire ni oruko Jesu aye awon omo re yi pada sire ni oruko Jesu aye awon omo re yi pada sire ni oruko Jesu aye awon omo re yi pada sire loruko Jesu aye awon omo re yi pada sire loruko Jesu aye awon omo re yi pada sire loruko Jesu aye awon omo re yi pada sire loruko Jesu aye awon omo re yi pada sire loruko Jesu aye awon omo re yi pada sire gbogbo abiamo to gbo mi lale yi mo so tele ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu
mo pase ni oruko Jesu ni oruko Jesu ni oruko Jesu aye awon omo re Oluwa yi pada sere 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 ma je mu yi pada sere owo aye awon omo re ri oruko Jesu ma je mu kan be to ba wonu aye eniyan gbogbo nkan ma yi pada ni ma je mu kan be to ba wonu aye eniyan aye eniyan ma leto e gbo nti ati to pe to so ni oni logan to de oni logan to de olugbala oni aye mi leto e gbo oro oluwa gbogbo eyin omo won ni bo le wa n to wa Canada n to wa London n to wa Dublin n to wa Spain to wa n to gbogbo bi e wa lori gbere ni agbaye to wa Labuja to wa Bolaroot to wa London to wa Losun to wa Lagos state to wa Oyo state loruko Jesu owo iye pada sere o wa aye yin ri ma je mu iye pada sere o sawari aye yin ma je mu iye pada sere o wa aye yin ri gbogbo eyin omo won e gba oro Oluwa e gba mo je mu iye pada sere e gba mo je mu iye pada sere e gba mo je mu iye pada sere gbogbo bi ti omo re wa mo ran oro si won ati ase Olodumare e ma si a video yi mo nilo abi omo 200 to le share ni 31 times ko wa so wi pe omo mi wonu mo je mu iye pada sere mo share ko ma so be omo mi wonu mo je mu iye pada sere gbogbo eyin omo won yi loruko Jesu ni ale yi mo pase e wonu mo je mu iye pada sere e wonu mo je mu iye pada sere e wonu mo je mu iye pada sere gbogbo eyin omo won yi e gbo oro Oluwa ni ale yi oro jade si aye yin oro jade si ipe yin oro jade si iseda yin oro jade si ayanmo yin e wonu mo je mu iye pada sere gbogbo ipin awon omo won yi loruko Jesu e wonu mo je mu iye pada sere e wonu e lo e wonu owo mo je mu iye pada sere owo aye omo re ri owo mo je mu iye pada sere o sawari aye awon omo re owo ye sawari won owo ye sawari won owo ye sawari won bo ti si a video e lale yi oro jade si ipin won oro jade si ase iseda won oro jade si ayanmo won owo mo je mu iye pada sere bo ti si a video yi oruko Jesu ogbonu aye won e copy link yen jade e pin ni status yin e pin ni bo e pin ni WhatsApp group yin e pin ni gbogbo broadcast aye raye o obi wo lo gbo mi lale yi nibo lo mo re wa owo iye pada sere to fi rere ayo lori e loruko Jesu owo yen gbonu aye e owo yen gbonu aye e owo yen gbonu aye ah ah e gbo ohun ti mo gbo aro meta okoko to laduwa re oni gba lori omo ara fo won dan ara fo won dan aro meta okoko iya re okoko egbon re okoko aburo re okoko iyo ko re okoko loruko Jesu gbogbo aro meta ninu okoko ta laye omo re oni metuma ara fo won ara fo ara paul kadi baseda ejo ni mo nwo yi Oluwa ni won fi oro wa won fi won fe da yi omo kan loro Elima Irabaka ah ah Olorun ma je mu ta lo ran ejo so mo re aton atejo re Oluwa pada ayeraye o olugbeja wa o ta lo ran ejo ta lo fi ku wa omo re kiri loruko Jesu Oluwa pada gbogbo eni to fi ku wa omo re kiri gbogbo eni to fi ibode wa omo re kiri gbogbo eni to fi aisan wa omo re kiri loruko Jesu Oluwa pada Oluwa pada e mo pada Oluwa pada abi amo ti mo gbadura fun yen nje je mo pe ko ti mo ti mo so gbogbo eni to fi bi wa omo re kiri bo ti join prayer yi lale yi loruko Jesu Oluwa pada e mo pada Oluwa pada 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 emi o meni yen o emi o mo bo yo sumo tabo djum na si o emi o mo bi to wa sugbo bi mo ti ri iran yen oro jade ni enu mi gbogbo alagbara didu okoko to nfi bi li omo re ni oruko Jesu Oluwa pada gbogbo alagbara didu okoko
tó fi kú ní ọmọ rẹ̀ lórúkọ Jésù. Olúwa pàdánù gbogbo alágbára nínú òkùnkùn tó fi kú ní ọmọ rẹ̀ lórúkọ Jésù. Ayérayé pàdánù, ayérayé pàdánù, ayérayé pàdánù, ayérayé pàdánù, ayérayé pàdánù, ayérayé pàdánù. Gbogbo ẹni tó múlẹ̀ nínú òkùnkùn pé òun máa mú òun abó èso wípé òun fi òun ṣe ayé ẹ̀ rádáradá lórúkọ Jésù. Ìdá ọ̀run pàdánù, ìdá ọ̀run pàdánù, ìdá ọ̀run pàdánù. Olúwa jà fún ọ lórí ọmọ abiamọ 200 ẹgbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ ṣí àpẹyà yìí o lórúkọ Jésù. Lórí àwọn ọmọ rẹ Olúwa jà fún ọ. Olúwa jà, Olúwa jà, Olúwa jà, Olúwa jà, Olúwa jà. Kó o lè jèrè ọmọ, kán ọmọ rẹ lè rógolò, kógun lé ọkọ mọ borí wọn, kógun lé ìyá mọ borí wọn. Lórí àwọn ọmọ rẹ lọwọlọwọ báyìí lórúkọ Jésù. Olùgbèjà dìde, olùgbèjà dìde, olùgbèjà dìde, olùgbèjà dìde, olùgbèjà dìde, olùgbèjà dìde ní orúkọ Jésù. Olùgbèjà dìde lórúkọ Jésù. Lórí ayé àwọn ọmọ rẹ ní orúkọ Jésù. Olùgbèjà dìde. Olúwa jà fún ọ. Ẹ mọ̀ wàbí ọmọ tí mo ń gbàdúrà fún, mo wí lórúkọ Jésù. Ayérayé jà fún ọ lórí ọmọ. O gbọdọ̀ sunkún, o gbọdọ̀ dààmú. Ọmọ rẹ o gbọdọ̀ wà lójú kan. Ayé wọn gbọdọ̀ wà bí adágún odò. Ayérayé o, olùgbèjà iná lórúkọ Jésù. Ó jà fún àwọn ọmọ rẹ. Olúwa jà fún àwọn ọmọ rẹ. Olúwa jà fún wọn. Olúwa jà, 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 Olúwa jà. Onímọ̀jẹ̀mú iná o, ó yá máa jà lórí ayé àwọn ọmọ rẹ. Ṣé àfídíò yìí, ṣé ẹ rẹ̀ lórúkọ Jésù. Olúwa jà, Olúwa jà, Olúwa jà, Olúwa jà. Ìjà tí ò láàánú ṣùgbọ́n tọ́mọ rẹ ó fi ráàánú gbà. Ìjà tí ò láàánú ṣùgbọ́n tọ́mọ rẹ ó fi rọ́nà lọ. Ìjà tí ò láàánú ṣùgbọ́n tọ́mọ rẹ ó fi já gbangba. Gbogbo abiamọ ẹgbọ́ mi lórúkọ Jésù. Olúwa jà, Olúwa jà, Olúwa jà, Olúwa jà. Ayérayé jà, ẹ̀mí mímọ́ jà. Olúwa jà, Olúwa jà. Lórí àwọn ọmọ wọ̀nyí lórúkọ Jésù. Olúwa jà, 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 jà. Ìjà tí Ọlọ́run máa jà táwọn ọmọ yóò fi tayọ láyé. Ìjà tí Ọlọ́run máa jà tógo wọn ó fi yọ. Ìjà tí Ọlọ́run máa jà tí ìran wọn ó fi ṣe. Ìjà tí Ọlọ́run máa jà tí wọn ò fi ní ṣerú ẹgbẹ́. Ìjà tí Ọlọ́run máa jà tí ìran wọn tí wọn fi rógolò láyé ní orúkọ Jésù. Olúwa jà, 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 Olúwa jà. Ẹgbọ́ ọ̀rọ̀ Olúwa, gbogbo ẹ̀yin ọmọ tí ò lè ti jí lọ nínú ẹ̀mí lórúkọ Jésù mo dá yín padà. Olúwa ní àwọn ọmọ kan ń bẹ, ó ní òkòkò ti jí wọn lọ. Kòròfó ni ìyá wọn ń wò, kò sì rí ògo kankan nú ayé wọn. Ẹgbọ́ ọ̀rọ̀ Olúwa, torí pé a kọ́ wípé a ó dá ìkó lọ sí òní padà. A sì kọ́ wípé yóò dàbí ẹni pé à ń lálàá lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin ọmọ tá a ti jí àyànmọ́ àti ògo ìran tẹ́ ẹ gbé wáyé lọ ní alẹ́ yìí, mo dúró bíi násírì Olúwa. Mo sọ tẹ́lẹ̀, Olúwa dá padà. Ayérayé dá padà. Ọmọ tí ń bọ̀ ọ̀nú jẹ́ yẹn, wọ́n mọ̀ jí nǹkan lọ lára ẹ ni. Ọmọ tí òjì tó rí àṣeyọrí inú ayé ẹ̀yẹ, wọ́n mọ̀ jí nǹkan lọ lára ẹ ni. Ọmọ tó ń gbìyànjú tí òyọ yẹn, wọ́n mọ̀ jí nǹkan lọ́nú ayé ẹ̀ ni. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọ̀rọ̀ ẹnu mi dínà, àdúrà lẹ́nu mi dínà, ó di àṣẹ. Ọlọ́run má jẹmú ayọ̀ babalọ́lá. Ọlọ́run Samson, àkàndé bàbá àbí ẹlẹ́dẹ̀. Ọlọ́run David, olúlànà babájídé. Ọlọ́run, Ọlọ́run Joshua, Olúwa ṣẹ́gun kọmọláfẹ́. Ọlọ́run má jẹmú ìpè mi o. Gbogbo ẹ̀yin ọmọ tá a ti jí lọ nínú ẹ̀mí lórúkọ Jésù, ẹ padà.
Oluwa da yin pada eyin omo ta ti ji iran yin lo ta ji ogo yin lo eyin omo ta ti ji on te waye wa je lo loruko Jesu ma je mo Oluwa da yin pada ma je mo Oluwa da yin pada mo nilu abiamo to le fi temi temi share prayer yi pe Oluwa omo mi gbodo se rere Oluwa omo mi gbodo tayo Oluwa omo mi gbodo goki Oluwa omo mi gbodo jeyan Oluwa omo mi o gbodo seru Oluwa omo mi o gbodo wa leyin egbor Oluwa loruko Jesu iran ti jilo ogo ti jilo anu ti jilo ninu aye awon omo re bo ti share prayer lowo lowo ni ale yi Oluwa da pada Oluwa da pada dapada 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 ayeraye dapada emirima dapada olori ogun dapada kene juda dapada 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 dap ogo ti jilo ti ni oso na mo won ni oso anu mo won ni oso se yori mo gbogbo nta jilo ninu aye omo re ko ti wonu adua yi loruko Jesu Oluwa dapada gbogbo nti ota jilo ninu aye omo re loruko Jesu Oluwa da pada gbogbo nti okokun jilo ninu aye awon omo re loruko Jesu Oluwa da pada abiamo kan gbo mi anu pada sori awon omo re share prayer anu pada sori aye awon omo re ni oruko Jesu adabi ti mo ba da mo je mo toro mi se mo so tele Oluwa so fun mi ni 2008 ni August 7 Oni Michael Olo ni gba nkan ti lowo mi okan ninu meje mo to ba mi da ni mo lo lale yi Oluwa ni mi o ni gba nkan ti lowo ohun yes Oni mi o ni gba nkan ti lowo ohun Oluwa iwo lo so fun mi wi pe mi o ni gba nkan ti lowo re Oluwa iwo lo so fun mi wi pe mi o ni gba nkan ti lowo re tori pe mi o si da meje mo re ni oruko Jesu ni oruko Jesu gbogbo eyin omo ti o le ti ja to ti ji nte waye wa je to ti ji lomo yin lowo ni oruko Jesu mo gba pada fun mo gba pada fun owo omo jebu to pe mi oruko Jesu o da pada gbogbo n to sonu nu aye awon omo re ohun rere to sonu Oluwa da pada Oluwa da pada Oluwa da pada ase irorun to sonu Oluwa da pada oju rere to sonu Oluwa da pada anu pada sinu aye awon omo re do share prayer yi abiamo o e da mi lohun wa ni o ni oruko Jesu anu pada sinu aye awon omo re anu pada sinu aye awon omo re oju rere pada sinu aye awon omo re ase irorun pada sinu aye awon omo re olorun ma jemu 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 oruko Jesu oruko Jesu oruko Jesu oruko Jesu loruko Jesu loruko Jesu abiamo wo lo gbo mi anu pada sinu aye awon omo re anu pada sinu aye awon omo re Oluwa da anu pada Oluwa da anu pada sinu aye akobi re ati gbogbo omo to bi loruko Jesu bo ti share prayer anu pada sinu aye wa mejemu anu pada sinu aye awon omo re abiamo to gbo mi loruko Jesu Oluwa da mejemu anu pada Oluwa da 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 pada ayeraye da pada emi mi ma da pada Oluwa da pada Oluwa da mejemu anu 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 pada ni oruko Jesu
ọwọ́ àánú padà sínú ayé àwọn ọmọ rẹ̀. Kìí ṣe ọjọ́, kìí ṣe oṣù, kìí ṣe ọ̀sẹ̀. Lọ́wọ́lọ́wọ́ bí mo ti ń gbàdúrà yìí, ọ̀rọ̀ ẹnu mi di àṣẹ, àdúrà ẹnu mi dàṣẹ. Má jẹ̀mú ìpè ni mo lò. Bí ọba kọ̀nẹ́ẹ̀tì mọ́ mi ní tòótọ́, ní orúkọ Jésù, ọwọ́ àánú padà sínú ayé àwọn ọmọ rẹ̀. Olúwa dá owó àánú padà, Olúwa dá padà, Olúwa dá padà nínú ayé gbogbo ọmọ tó bí. A dá owó àánú padà, ayérayé dá padà, ẹ̀mí mímọ́ dá padà, Olúwa dá padà ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yin ọmọ wọ̀nyí, níbo lẹ wà? Mo pe àyànmọ́ yín, mo pe ìṣẹ̀dá ayé ní orúkọ Jésù Kristì. Àánú padà sínú ayé yín. Àánú padà sínú ayé yìí. Àánú padà sínú ayé yìí. Ẹ gbọ́dọ̀ rí ìjákulẹ̀ mọ́. Ẹ gbọ́dọ̀ bámu bọ́mọ́. Ẹ gbọ́dọ̀ gòkè kẹ́ jábọ́mọ́. Ẹ gbọ́dọ̀ rí ìfàsẹ́yìn mọ́. Gbogbo ẹ̀yin ọmọ wọ̀nyí o, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. A fi orúkọ Jésù ráyé gbé fún yín o. A fi májẹ̀mú ìpè ráyé gbé fún yín o. Ní orúkọ Jésù, àánú padà sórí yín, àánú padà sínú ayé yín, àánú padà sínú ayé yín, àánú padà sínú ayé yín. Gbogbo ẹ̀yin ọmọ wọ̀nyí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Níbo lẹ wà? Níbo lẹ wà? Níbo lẹ wà? Níbo lẹ wà? Májẹ̀mú ìpè ni mo lò. Àánú padà sínú ayé yín. Bó o ti wọnú ọdún ayé, bó o ti ń ṣe rẹ̀ lórúkọ Jésù, àánú padà sínú ayé àwọn ọmọ rẹ̀. Wọn ò gbọ́dọ̀ rí ìdíwọ́ mọ́. Wọn ò gbọ́dọ̀ rí ìjákulẹ̀ mọ́. Wọn ò gbọ́dọ̀ rí ìfàsẹ́yìn mọ́. Wọn ò gbọ́dọ̀ mámu bọ́ mọ́. Ogun ò gbọ́dọ̀ jà wọ́n mọ́. Ó di májẹ̀mú ní orúkọ Jésù. Olúwa dá àánú padà sínú ayé àwọn ọmọ rẹ̀, sínú ìpín wọn, sínú ìṣẹ̀dá wọn, sínú àyànmọ́ wọn. Gbogbo abiyamọ o, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Àánú padà sínú ayé ọmọ rẹ̀, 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 àánú padà sínú ayé ọmọ rẹ̀. Olúwa dá àánú padà, Olúwa dá àánú padà. Wàá rẹ́rìn ayọ̀ lórí ọmọ láti òní lọ lórúkọ Jésù. Bó o ti ń ṣe prayer yìí ní ìgbà tó gbẹ̀yìn, máa rẹ́rìn ayọ̀ lórí ọmọ. Àṣẹ tí rẹ́rìn ayọ̀ lórí ọmọ, àṣẹ yẹn wọnú ayé rẹ lọ. Bó o ti ń ṣe prayer yìí ní ìgbà kẹyìn lórúkọ Jésù. Gbogbo abiyamọ o, àṣẹ tí mo rẹ́rìn ayọ̀ lórí ọmọ rẹ, ó wọnú ayé rẹ. Àṣẹ tí mo rẹ́rìn ayọ̀, àṣẹ tí mo jójú ayọ̀, àṣẹ tí mo gbégbá ọpẹ́ lórí ọmọ tó wà láàrin wọn lórúkọ Jésù. Ó yá gbà, ó yá gbà, ó yá gbà, ó yá gbà, ó yá gbà. Bó o ti ń ṣe fídíò yìí ní ìgbà tó gbẹ̀yìn, ní alẹ́ yìí lórúkọ Jésù, àṣẹ ìrọ̀rùn ó yá gbà lórí ọmọ. Àṣẹ tó máa rẹ́rìn ayọ̀, abiyamọ wo ló máa kọ́kọ́ jójú ayọ̀ lórí ọmọ kí ọ̀sẹ̀ tó parí lórúkọ Jésù. Àṣẹ tí mo rẹ́rìn ayọ̀ lórí ọmọ, ó wọnú ayé rẹ lórúkọ Jésù. Ó wọnú ayé rẹ. Àṣẹ tí mo rẹ́rìn ayọ̀ lórí ọmọ. Má ṣe àfídíò yìí, má dúró dé anybody. Òun kọ̀ náà tí mọ́ mi nìyẹn. Lórúkọ Jésù, gba àṣẹ yẹn. Mo ní o gbà, mo ní o gbà, mo ní o gbà, mo ní o gbà, mo ní o gbà. Àṣẹ ìrọ̀rùn lórí ọmọ, ó yá gbà lórúkọ Jésù. Mo gbóhùn Olúwa, Olúwa ni fẹ̀gùn bú nínú ayé àwọn ọmọ yín. Orúkọ Jésù, ẹ̀gún tí ìjọmọ ó dìde, ibi mo ti máa bẹ̀rẹ̀ lọ́la nìyẹn. Nínú ayé àwọn ọmọ rẹ, ìmẹ̀ jorun. Ẹ̀gún tí ìjọmọ ó dìde, ẹ̀gún tí ìjọmọ ó tayọ. Nínú ayé àwọn ọmọ rẹ, lórúkọ Jésù, iná jorun, iná jorun, iná jorun, iná jorun. Gbogbo ẹ̀gún tí ìjọmọ tayọ, gbogbo ẹ̀gún tí ìjọmọ tẹ́gbẹ́, ẹ̀gún tí mo pa ìran àti ògo mọ́mọ lára nínú ayé àwọn ọmọ rẹ, lórúkọ Jésù, iná jó ẹ̀gún yẹn,
You know, you are going, Olu wa de abi amọ kan wo mi olọmọ rẹ n jale o de mo o le ni oluwa ni won gbe mi yen se nu ni to message mi iyan o se ngba mo ni eni ti omo re o le se ni last time eni yen pe mi o tumo si pe I'm telling you the real vision, I'm not lying. Bi mo se ngba dua mo ni pe won da akole ota abọ ni won de dale oluwa ni omo ene kan ni yen oni wa ara ti o fi da ori ti aba de mura sadua kati ti gbegbe si ado olohun oniku wa ni pako e. Yes omo pe o le ni ogbologbo le gidi ni o isa won le fe n fora nkan o and that lie o this is a prophet. I don't mean need the picture e ko kan so pe emi ni kemi ati ede jo wonu adua lati jo Monday bayi mo wa nu adua pe lawon kan lagun mefa adaji eh kemi ati kan jo damoje mo nu adua ka de jo gba fojo meta ko lorun de gba omo yen ko mo ba foju sunkun e loruko Jesu egun to da omo re du o to ba lomo to nse yahoo na o le na lo na o o le na ni o o le lo na o ya tete gbadua ko mo ba koku ojiji lona omo re le rin lona olohun ko make e omo re le rin lona olohun ka ye ni tumo esa mo ma so kini kan sa awa o tese oluwa ndi a le mo lowo tu awon kan but e bi o pa wasa a le mo lowo bi awon kan iya o je wasa olorun fun wa ni ite lorun ah e gbo mi sa omo re le mo rin lona ti oda ko de tayo ko de tegbe ko gbo e de yo ki re de se ko de ra anugba to ba kiesi nti mo so yi ninu aye awon omo re make sure ko share the message si mi mo fe gbadua fun e share video ni the last one loruko Jesu ate agbaye ti tin ta ogu awon omo re oruko Jesu ate yen lana. Yes, Oluwa ni ki sise lori egun lola. Mo gbo oyin pe gbadua lori egun. Egun ti ijo mo dide. Egun ti ijo mo tayo. Egun ti mo dari ajo mo duro. Egun ti mo so mo da kurete. Egun ti mo so mo konre dobere. Egun ti mo di omo mole. Oluwa ni gbadua lori e lola. Gbogbo abi amo ni ale ola. E mu ororo kan dani. Mo ma pada sori adua yo wa. Ni ose to nbo. Abi amo wo lo gbo mi. Egun ti ki je ko mo nlalujo loruko Jesu ina jorun ate agbaye okoko ti won tin ta ogu awon mo re loruko Jesu ina jorun ina ju ateyerun ina ju ateyerun ina ju ateyerun gbogbo ede ti fogo omo re sofo ni tin fi sowo ninu okoko ile gbe mi owo mi lale ogu adua yi o de share omo re gbo nu mo je mu anu. Oluwa so wi pe omo re yo je mo re laare gbagbo iyen ni pe awon omo re o tayo iyen ni pe ogo won yo yo iyen ni pe iran won ose eyin abi am connect mo menu emi e gbagbo pe olorun lo ran mi. I'm not here to fraud you. I'm not a 419 pastor. Oluwa lo ran mi pe ka gbadua fun omo wa bi aye omo re ba da omo mi le ti pase dide be ni mo so fun e o le ni dadi e yondo mo ifun mi e je mi na toju e nitori adua te ngba fun wa bi adu omo re ba gba ko sara to le da esa. Hallelujah. Network yen lo lo gbo mi dada sa bi adu omo re ba gba ko sara to le da fun woli e connect mo mi ninu emi eje ajo gbadua fun awon omo wa iran awon omo yen yo de se ogo won de ma yo awon omo yen a de tayo won a jana won a di olokiki won a si di ologo. So e connect mi e gbagbo pe olorun lo ran mi e share prayer e invite awon ore yin sibe eje ka jo gbadua ko si abi amo to dara ko ma adua yi to ma kabamo. Send the prayer request si mi lori whatsapp number te ri yen o na niyan London Funke Glorious GB yen whatsapp number mi niyan e send the prayer request yin ma gbadua fun aye yin de ma nitun iran to gbe waye ma se loruko Jesu iran awon omo re ma se loruko Jesu ogun awon omo re ma yo loruko Jesu omo re yo jana omo re yo jagbangba omo re yo jana omo re ajagbangba omo re ma jana
ọmọ rẹ máa já gbangba ọmọ rẹ máa jana ọmọ rẹ máa já gbangba ẹnìkan ni mo ń gbàdúrà fún abiyamọ ìgbọ́ mi lórúkọ jẹ aago mẹ́wàá ti lù gẹ́gẹ́ gbogbo ọmọ tó tara rẹ jáde wọn máa jana gbogbo ọmọ tí wọn tara rẹ jáde wọn máa já gbangba gbogbo ọmọ tí wọn tara rẹ jáde lórúkọ jésù ìran wọn máa ṣe gbogbo ọmọ tí wọn tara rẹ jáde wọn máa gòkè gbogbo ọmọ tí wọn tara rẹ jáde lórúkọ jésù àánú máa fọ fún wọn ọmọ rẹ yóò rí òkè gùn pẹlú ìrọrùn ni yóò fi gòkè pẹlú ìrọrùn yóò fi tayọ pẹlú ìrọrùn yóò jẹ èèyàn pẹlú ìrọrùn ìran wọn máa ṣe ìran àwọn ọmọ rẹ máa ṣe ọ̀tá ò ní dí wọn lọ́wọ́ mọ́ òkùnkùn ò ní dí wọn lọ́wọ́ mọ́ ní abẹ́ ọ̀run ní abẹ́ òòrùn ọmọ rẹ ó jẹ èèyàn wọn ó sì rógbòlò láyé ó ní gbọ́mọ sí jésù olúwawa ọdíò yìí ẹ rí gbà lẹ́sẹ̀kẹsẹ̀ tá a bá ti parí lórí facebook kẹ́ ẹ tó máa fi gbàdúrà lọ fọ́lò mi ní instagram wòlíì_michael_adéfisóyè ẹ lọ fọ́lò mi ní instagram lálẹ́ yìí ẹ fọ́lò ẹ lọ subscribe sí youtube channel mi prophet michael adéfisóyè ní youtube ẹ lọ subscribe síbẹ̀ fọ́lò mi ní instagram wòlíì_michael_adéfisóyè tó o bá ti kú ọlọ́run láì báyìí tètè lọ fọ́lò mi ní instagram ẹ fọ́lò péjì yìí prophet adéfisóyè jẹ́ fún ọ láwọn péjì tó máa fọ́lò tó o ti lè mọ gbádùn àdúrà wa ní gbogbo ìgbà tí wàá dẹ̀ mọ rí ọwọ́ ọlọ́run nínú ayé rẹ wòlíì adéfisóyè lọ fọ́lò péjì yẹn adéọlá adéfisóyè lọ fọ́lò péjì yẹn darasectv lọ fọ́lò péjì yẹn fúnkẹ́ glorious gb lọ fọ́lò péjì àwọn gúrúùpù àwọn péjì yẹn ẹ lọ fọ́lò rẹ àwọn ibi tẹ́ ẹ ti máa gbádùn prayer wa nìyẹn bí ẹ dẹ̀ ṣe ń fọ́lò wa ní ayé yẹn a máa nítumọ̀ lọ sí instagram báyìí lọ fọ́lò wòlíì_michael_adéfisóyè lọ subscribe sí youtube channel mi prophet michael adéfisóyè send prayer request ẹ sí mi ní whatsapp màá gbàdúrà fún ẹ ìyanu dẹ̀ máa ṣẹlẹ̀ bí ọ̀run bá fohun kóhun sí ọlọ́kàn láti fi support wa especially fún program ìlú Abuja tó máa wáyé ní 17/18/19 November ní o àwọn kan ti ń kí mi pẹ́ kú program Abuja ìmọ̀ sí Abuja Èkó mọ̀ mọ̀ sí wà báyìí 17/18/19 November ni program ní ìlú Abuja ní Osana House tó wà ní Wuse 2 gbogbo àwọn mọ̀lẹ́bí tó wà ní Abuja ẹ sọ fún wọn pé bàbá adéfisóyè is coming to Abuja àwọn ará Abuja mọ̀ wípé àdúà alágbàlágò ní ọjọ́ mẹ́ta yẹn tá a máa ń lò pẹ̀lú wọn ní ọdọọdún ọlọ́run àpọ́sù ayọ̀dẹ́lẹ́ babalá ó tún ti dámọ́jẹ̀mú iṣẹ́ àmì àtiṣẹ́ ìyanu bó ti máa ń ṣe bíi tìgbani nínú àdúà tọdún yìí náà sọ fún gbogbo mọ̀lẹ́bí àti ẹ̀jẹ̀ rẹ kí wọ́n darapọ̀ mọ́ wa kájọ gbàdúà papọ̀ nínú ìpàdé àdúà no more roadblock tọdún yìí ṣé wàá rí ti tẹ̀kọ́ ó máa ní agbára sà ọjọ́ méje nìyẹn December 25 ló máa bẹ̀rẹ̀ àti ṣe bíbọ̀dù káàkiri a máa brand BLT ìpàdé yẹn ìpàdé ńlá ni ìwọ náà máa farahàn ńbẹ ayé rẹ dẹ̀ máa nítumọ̀ the last 3 days of this month ìṣòro la máa fi ṣe o on the 29/30/31 ìṣòro la fi ṣe gbogbo ẹ̀yìn tẹ́ ẹ nílò deliverance oore ọ̀fẹ́ wà fún ọjọ́ mẹ́ta yẹn láti wá gbàdúrà ní church. Ọjọ́ èmi náà máa wà ní church pẹ̀lú àwọn ìránṣẹ́ ọlọ́run láti ṣe deliverance fún wa ó sì bọ́ lọ́wọ́ ẹ̀mí àdánidó ọdídí ọjọ́ mẹ́ta yẹn ó ní kúrò ní church o church ló máa wà for complete that 3 days ọmọ gbàdúrà ogun ayé rẹ̀ dẹ̀ máa ṣẹ́ ó rí ọwọ́ ọlọ́run bí ẹ ti ń lọ sùn lálẹ́ yìí ayọnilẹ́nu òkùnkùn inú ayé rẹ ara pàdánù mọ́jẹ̀mú ọ̀rọ̀ ni mo ránṣẹ́ ọ torí pé akọ́pẹ́ ọ̀rọ̀ ní ṣègbè lẹ́nu wòlíì akọ wípé bí mo bá sọ̀rọ̀ nǹkan láyé á fìdí ẹ̀ múlẹ̀ lọ́rùn bí o ti ń lọ sùn lálẹ́ yìí ayọnilẹ́nu ojú àlá lórúkọ jésù ara pàdánù ayọnilẹ́nu ojú àlá lórúkọ jésù ara pàdánù ẹni gbagbára láti máa dí ọ lọ́wọ́ ilẹ̀ gbẹ̀mẹ̀ gbogbo ẹ̀yìn abiyamọ ẹ gbọ́ gbogbo ẹ̀yìn mọ̀mọ́mọ́mọ́ wọ̀nyí tó o bá gbàdúrà fọmọ wa tó gbà fúnra rẹ ẹni gbagbára láti máa dí ọ lọ́wọ́ ẹni gbagbára láti máa takò ọ
lórúkọ Jésù. Ilẹ̀ gbèmí, ẹni gba agbára láti mọ fàyè rẹ sẹ́yìn, fàyè àwọn ọmọ rẹ sẹ́yìn, fà ìrìn àjò rẹ sẹ́yìn, lórúkọ Jésù. Ilẹ̀ gbèmí, gbogbo ẹni gba agbára pé kí ayé rẹ mọ tẹ̀síwájú, lórúkọ Jésù. Ilẹ̀ gbèmí, gbogbo ẹni gba agbára pé kó mọ ṣe rere, lórúkọ Jésù. Ilẹ̀ gbèmí, gbogbo ẹni gba agbára pé kó mọ tayọ, lórúkọ Jésù. Ilẹ̀ gbèmí, gbogbo ẹni gba agbára nínú òkùnkùn pé kí ayé rẹ mọ ra àánú gbà, lórúkọ Jésù. Ilẹ̀ gbèmí, òmìnira tí mo bá ọ jà lójú àlá tí o lè ṣẹ́gun látẹ̀yìnwá, lórúkọ Jésù. Ara pa òmìnira yẹn dànù, olùgbèjà iná jà fún ọ, Olúwa dá ọ láre ní gbogbo ọ̀nà. Ayé rẹ wọnú mọ jẹ̀mú ìdáláre, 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 ayé rẹ wọnú mọ jẹ̀mú ìdáláre. O tún má mọ bọ́mọ nínú ìrìn àjò ayé rẹ, o tún rí àtakò mọ nínú ìrìn àjò ayé rẹ, o tún jagun mọ nínú ìrìn àjò ayé rẹ. Ewu ikú yí dànù lórí ẹ, gbogbo ẹni ó gbọ́ mi lálẹ́ yìí, lórúkọ Jésù. Ewu ikú òjijì lórí rẹ Olúwa yí dànù, ewu ikú òjijì lórí rẹ Olúwa yí dànù. Má jẹ̀mú ọ̀fọ̀ nínú ilé yín, Olúwa gbẹ̀ṣẹ̀ lé. Bí ọfà ìsàn bá wà lára rẹ, bó o ti ń jọ ìmínú àdúrà lẹ́ yìí, lórúkọ Jésù, iná ju ọfà yẹn run. Bí ọfà ìsàn bá wà lára rẹ, tó fi darapọ̀ mọ́ mínú àdúrà lẹ́ yìí, lórúkọ Jésù, iná jorun. Gbogbo tó lòdì sí àlàáfíà ẹgbẹ́ dànù, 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 gbogbo ọwọ́ tó lòdì sí àlàáfíà ẹgbẹ́ dànù, gbogbo irúgbìn tó lòdì sí àlàáfíà ẹgbẹ́ dànù, gbogbo agbára tó lòdì sí àlàáfíà ẹgbẹ́ dànù, gbogbo tí ń ṣe lòdì nínú àgọ́ ara rẹ, lórúkọ Jésù, iná jorun. Lẹ́yìn àdúrà lẹ́ yìí, ayé rẹ wọnú ìrọ̀rùn. Tó bá dáa fún ọmọ kó dáa fún wọn náà, lórúkọ Jésù. Lẹ́yìn àdúrà lẹ́ yìí, ẹnìkan gbọ́ mi, lórúkọ Jésù. Ayé rẹ wọnú àṣẹ ìrọ̀rùn, àyànmọ́ rẹ wọnú àṣẹ ìrọ̀rùn, ìpín rẹ wọnú àṣẹ ìrọ̀rùn, ìṣẹ̀dá rẹ wọnú àṣẹ ìrọ̀rùn. Lẹ́yìn àdúrà lẹ́ yìí, lórúkọ Jésù, Olúwa san gbogbo gbèsè tó jẹ, gbogbo ẹ̀yin tó jẹ gbèsè, Olúwa san gbèsè tẹ́ ẹ jẹ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ gbèsè, Olúwa san gbèsè tẹ́ ẹ jẹ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ gbèsè, Olúwa san gbèsè tẹ́ ẹ jẹ. Lórúkọ Jésù, ìwọ tó ń kọ́lé lọ, àṣẹ ìrọ̀rùn láti parí ẹ̀, lórúkọ Jésù, Olúwa yọ̀ǹda ẹ̀ fún ọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń kọ́lé lọ, ẹ gba àṣẹ ìrọ̀rùn lórí ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń kọ́lé lọ, ẹ gba àṣẹ ìrọ̀rùn lórí ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń kọ́lé lọ, lórúkọ Jésù, ẹ gba àṣẹ ìrọ̀rùn. Òun lé ire kan ọba, lórúkọ Jésù, Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fún ọ. Gbogbo ire tó ń lé tó ọba, lórúkọ Jésù, ayọ̀ǹda ẹ̀ fún ọ, ayọ̀ǹda ara yẹn fún ọ, ayérayé yọ̀ǹda ẹ̀ fún ọ. Ire tó ń lé tó ọba, rí alẹ́ yìí mo pàṣẹ, ayọ̀ǹda ire yẹn fún ọ, ayọ̀ǹda ire yẹn fún ọ, ayọ̀ǹda ire yẹn fún ọ. Ire tó ń lé tó ọba, ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́ yọ̀ǹda ẹ̀ fún ọ, ẹ̀mí mímọ́ yọ̀ǹda ẹ̀ fún ọ, ẹ̀mí mímọ́ yọ̀ǹda ẹ̀ fún ọ. Ìrọ̀rùn wọnú ayé rẹ, lórúkọ Jésù, ìwọ ni mò ń gbàdúrà fún. Ọwọ́ ìrọ̀rùn, àṣẹ ìrọ̀rùn, má jẹ̀mú ìrọ̀rùn tí kì í làágùn kó tó gòkè, lórúkọ Jésù, ọwọ́nú ayé rẹ. O tún làágùn kó tó jẹ mọ́, o tún làágùn kó tó ṣe rere mọ́. Láàrin àwọn tó fìnira gbé ayé, Olúwa mú ọ kúrò láàrin wọn. Ayé rẹ nítumọ̀, ògo rẹ yọ. Jésù, Olúwa wa, ẹ máa gbàdúrà. Ẹni tako ìpè yìí, Olúwa tako ayé ẹ, ẹni tako iṣẹ́ ìránṣẹ́, Olúwa tako náà. Máa gbàdúrà fún mi kó tó máa lọ. Ẹni lòun ọ̀fẹ́ gbọ́ mi mọ́, ilẹ̀ gbé mi. Ẹni fẹ́ dí mi lọ́wọ́, Olúwa gbé mi. Máa gbàdúrà fún mi pé kí ìpè yìí kọ́ lọ sókè. Iṣẹ́ ìránṣẹ́ yìí kó di ńlá. Àṣẹ ìrọ̀rùn kó wọnú iṣẹ́ ìránṣẹ́ yìí. Kí gbogbo ayé gbọ́, kó mọ̀ ní ìdíwọ́, kó mọ̀ ní ìdènà, kó mọ̀ ní ìfàsẹ́yìn mọ́. Kí àánú kọ́ fọ̀n lórí ìpè yìí. Ẹ gbàdúrà kí Ọlọ́run gbé àwọn olórí àyànmọ́ dìde fún iṣẹ́ ìránṣẹ́ yìí.
àwọn destiny epa àwọn olùrànlọ́wọ́ àyànmọ́ olúwa gbé wọn dìde fún iṣẹ́ ìránṣẹ́ yìí gbé olùrànlọ́wọ́ àyànmọ́ dìde gbé olùrànlọ́wọ́ àyànmọ́ dìde gbé olùrànlọ́wọ́ àyànmọ́ dìde gbé olùrànlọ́wọ́ àyànmọ́ dìde ẹ gbàdúrà fún ìpè yìí olúwa sọ èmi náà di olùrànlọ́wọ́ àyànmọ́ olúwa sọ mí di olùrànlọ́wọ́ àyànmọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ yìí lò mí fún ògo rẹ lò mí fún ògo rẹ lò mí fún ògo rẹ olúwa gbé àwọn olùrànlọ́wọ́ àyànmọ́ dìde olúwa tán gbẹ iṣẹ́ ìránṣẹ́ yìí olúwa tán gbẹ olúwa má jẹ́ kí òórùn iṣẹ́ ìránṣẹ́ yìí wọ ọkàn lójijì òórùn iṣẹ́ ìránṣẹ́ yìí má jẹ́ wọ ọkàn lójijì ogun tí ìjà yọ gbọ́ ọ̀yàn má jẹ́ wọ inú iṣẹ́ ìránṣẹ́ yìí ọfà má jẹ́ kó ba ìpè yìí ẹ má gbàdúrà fún wa bẹ́ẹ̀ olúwa má jẹ́ kí ọfà ba ìpè yìí gbogbo àwọn ìránṣẹ́ ọlọ́run nínú ìpè yìí kí ààbò ọlọ́run kó dájú lórí wọn kí ọwọ́ ọlọ́run kó tì wọ́n lẹ́yìn kí ẹnikẹ́ni kó má ṣe gbọ̀fà kí ìran wọn kó ṣe kí àánú kó fọ̀n fún wọn kí ògo wọn kó yọ kí ọlọ́run tán gbẹ wọn olúwa tán gbẹ iṣẹ́ ìránṣẹ́ yìí olúwa tán gbẹ iṣẹ́ ìránṣẹ́ yìí olúwa gbé ìpè yìí sókè jẹ́ kí ìpè yìí la ayé já jẹ́ kí ìran tó ní fún ìpè yìí yóò wá sí ìmúṣẹ jẹ́ kí àánú fọ̀n nínú ìpè yìí jẹ́ kí ògo rẹ fọ̀n nínú ìpè yìí jẹ́ kí àṣẹ ìrọ̀rùn fọ̀n nínú ìpè yìí olúwa má jẹ́ kí ìpè yìí kú sọ́nà bí èéfín ogun àwọn èèyàn mímọ́ má jẹ́ kó borí ìpè yìí olúwa fún mi ní ẹ̀rí àdúrà tó gbẹ̀yìn yẹn nìyẹn o fún èmi náà lẹ́rìí inú iṣẹ́ ìránṣẹ́ yìí fún mi ní ẹ̀rí mọ́jọ́ ta ọyọ́ mi pé kí lòun wá lọ gbogbo pásítọ̀ ní 419 òtún ti ràn dọ̀ yẹn náà yọ gba ọni olúwa fún mi ní ẹ̀rí fi ẹ̀rí iṣẹ́ ìyanu gbé ìpè mi dìde gbé ayé mi dìde mọ́ béèrè fún tó fẹ́ ẹ béèrè fún tẹ fẹ́ lórúkọ jésù bó o ti ń béèrè olúwa ń dá ọ lóhùn bó o ti ń béèrè ohun tó fẹ́ yìí àdúrà rẹ ń gbà ọ̀run rẹ ṣí àánú fọ̀hún ògo ń yọ agbé ayé rẹ sókè má jẹ̀mú gbé ayé rẹ sókè a sí gbogbo ìwé ìrántí àánú gbogbo ìwé ìrántí àánú tó ti tì gbogbo ìlẹ̀kùn àánú tó ti ṣì bó o ti ń béèrè lórúkọ jésù olúwa sí fún ayé rẹ olúwa síwé ìrántí àánú kan o lè ṣí àfídíò lẹ́ẹ̀kan sí olúwa síwé ìrántí àánú kan òǹgbẹ́ ò tún gbé ọmọ ebi ò tún pa ọmọ ìyà ò tún jẹ ọmọ o ò tún ṣerú mọ ayé rẹ ò lọ sẹ́yìn mọ́ a mú ọ tẹ̀síwájú a mú ìrọ̀rùn wọnú ayé rẹ ìrọ̀rùn wọnú ìpín rẹ ìrọ̀rùn wọnú ìṣẹ̀dá rẹ lẹ́yìn àdúrà lẹ́yìn ó jẹ́njẹ ọmọ o ò dẹ̀ ní sun ẹkún o ò ní sọ̀fọ̀ o ò ní sunkún o ò ní sọ̀fọ̀ ayé ò ní mú ọ ọfà ò ní bà ọ o ò ní dẹnilẹ̀ o ò ní jẹlẹ̀ lọ́jọ́ ogbó rẹ lórúkọ jésù o ò ní gbọ́mọ sí o ò ní gbọ́mọ sí mo tún súre fún ọ lálẹ́ yìí bí mọ́jẹ̀mú kan bá wà lórí rẹ tó ní kó o fojú sunkún ọmọ olúwa gbé mọ́jẹ̀mú yẹn mi bí ègún kan bá wà lórí rẹ tó ní kó o fojú sunkún ọmọ olúwa gbé ègún yẹn mi bí ọwọ́ kan bá wà nínú ayé rẹ tó fẹ́ gbọmọ lọ́wọ́ rẹ olúwa dáná sun ọwọ́ yẹn bí ipá kan bá dúró tì ọ́ lórúkọ jésù olúwa gbé ipá yẹn mi bí agbára kan bá dúró tì ọ́ olúwa gbé agbára yẹn kan mi tọ́ba pé wọ́n torí rẹ dá mọ́jẹ̀mú kan tó mọ̀ olúwa ba mọ́jẹ̀mú yẹn jẹ́ bí wọ́n bá torí rẹ dá mọ́jẹ̀mú tó mọ̀ olúwa ba mọ́jẹ̀mú yẹn jẹ́ ẹ gbọ́ wọlé láìkẹ́ máa tẹ lọ́fà tí láìkí ní kó máa tẹ bẹ́ẹ̀ ni mo gbóhùn olúwa pé ayé ò tún kórira rẹ mọ́ tọmọtọmọ lórúkọ jésù a gbé ọ jáde kúrò nínú yàrá ìkórira ní orúkọ jésù ọlọ́run má jẹ̀mú ìpè mi o ayé rẹ jáde nínú ìkórira ìpín rẹ jáde nínú ìkórira àyànmọ́ rẹ jáde nínú ìkórira ẹnìmọ̀ ìràbàkà aṣọ ìkórira fà yà lára rẹ olúwa náà fa aṣọ ìkórira yà lára èèyàn mẹ́sàn-án bàórí kárìbà sẹ́dà ẹnìmọ̀ ìràbàkà aṣọ ìkórira fà yà lára rẹ ìwọ ni ọ̀run rán mi sí yes bàórí kárìbà sẹ́dà aṣọ ìkórira fà yà mọ́ yá yes bàórí kárìbà sẹ́dà gbogbo aṣọ ìkórira lọ́rùn rẹ ayérayé fà yà ẹ mọ́ tẹ like ẹ mọ́ tẹ love
bọ́ ti ń kọ́mẹ́ntì yẹn gbọ́ wọlé láìka ti lọ ní orúkọ jésù aṣọ ìkórira lára rẹ iná yádàn iná yádàn iná yádàn iná yádàn iná yádàn iná yá ayé rẹ wọnú ìrọ̀rùn yes ìwọ ni mò ń bá wí ayé rẹ wọnú ìrọ̀rùn gbogbo bíi tí ẹ̀tọ́ rẹ àti ire rẹ wà wọn ò tún kórira rẹ mọ́ wàá máa jẹ nínú ìrọ̀rùn wàá gbégbé ayé ìrọ̀rùn ọmọ rẹ ó gbégbé ayé ìrọ̀rùn ní orúkọ jésù ìrọ̀rùn wọnú ayé rẹ ìtura ọjọ́ tí òjò bá rọ̀ ni ara máa tu ilẹ̀ èmi wòlíì adéfisóye sọ gbogbo àyànmọ́ tó wù mí lálẹ́ yìí ẹ wọnú àṣẹ ìrọ̀rùn gbogbo ìpè tó sí àfídíò yìí lórúkọ jésù ẹ wọnú àṣẹ ìrọ̀rùn ẹ wọnú àṣẹ ìrọ̀rùn òjò kì í fìnira rọ̀ òjò kì í rọ gbígbóná tútù ni òjò rọ̀ kí ara tù ọ́ kí ara tù ọ́ lórí ọmọ kí ara tù ọ́ níbi iṣẹ́ nílùú òyìnbó tó wà kára tù ọ́ gbogbo bí o ti ń ṣiṣẹ́ kára ó tù ọ́ ó gbóhùn mi lálẹ́ yìí lórúkọ jésù ayé rẹ wọnú ìtura o ò tún rí ìnira mọ́ mo gbóhùn olúwa ní orúkọ jésù aṣọ ìnira fàyà yes báoríkárí bá ṣẹdá èlì máa rí ràbàkà ọlọ́run má jẹ̀mú ẹni tó pè mí ọbọṣọ ìnira jóná olúwa bọ jóná olúwa bọṣọ àìsàn jóná jáde kúrò nínú àìsàn àìsàn jáde kúrò lára rẹ jáde kúrò nínú àìsàn ní orúkọ jésù àìsàn jáde lára rẹ o ò tún ṣàìsàn mọ́ má jẹ̀mú ikú parẹ́ ní orúkọ jésù ayé aláìkúdàmú ayé ìran ẹkúdàmú ayé àsọtẹlẹ ẹkúdàmú àlàáfíà wọnú ayé rẹ ẹ̀dá tó gbọ́ mi lálẹ́ yìí ní orúkọ jésù gba àlàáfíà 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 lórúkọ jésù ayé rẹ gba àlàáfíà ìpín rẹ gba àlàáfíà ìṣẹdá rẹ gba àlàáfíà àyànmọ́ rẹ gba àlàáfíà ìṣẹdá rẹ gba àlàáfíà wàá máa gbé nínú àlàáfíà lórúkọ jésù ọwọ́ àlàáfíà balẹ̀ ọ́ àṣẹ àlàáfíà wọnú ayé rẹ mọ́jẹ̀mú àlàáfíà gbé ọ́ rọ́ olúwa fi àlàáfíà gbé ọ́ rọ́ ewu yẹ kúrò lórí ẹ ikú yẹ kúrò lórí ẹ àìsàn jáde lára rẹ gbogbo ẹ̀yin ọba aládé tẹ̀ ń wò mí lórúkọ jésù ẹ̀ ní kúkú òjijì mi ì mọrí sí tí mo fi ń gbàdúrà fún àwọn ọba yẹn gbogbo ọba tó darapọ̀ mọ́ àdúrà yìí ẹ gba àṣẹ tí ń pẹ́ lórí ìtẹ́ gbogbo ẹ̀yin ọba tẹ́ ẹ wà nínú àdúrà yìí ẹ̀yin ọba yẹn ṣíà prayer fún àwọn ọba ẹgbẹ́ yín lórúkọ jésù wòlíì máa ń gbàdúrà fọba wòlíì ni máa ń yan ọba mo gbàdúrà fún àṣẹ tí mo pẹ́ lórí ìtẹ́ tí ogun ìlú kì í pa lórúkọ jésù ẹ̀yin ọba wọn yẹn gbà á ẹ̀yin ọba wọn yẹn gbà á ẹ̀yin ọba wọn yẹn gbà á lórúkọ jésù bàbá aláwo ló bá dín fún akú torí ẹ oníṣègùn lọ́ba wo àwọ̀ nítorí lọ́ba wo àgbò nítorí ẹ aláàfáà lọ́ba gbọ́wọ́ ọkú sí ọ lórí ìtẹ́ tó wà gẹ́gẹ́ bí ọba ara máa sọ pa wọn gbogbo ìgbìmọ̀ àwọn aláwo òkòkò lórí ẹ olúwa tó ìgbìmọ̀ yẹn wọn ká mo fi ẹnu àṣẹ ẹnu wòlíì gbàdúrà fún ọlálẹ́ yìí lórúkọ jésù bí ogun kan bá wà nínú ayé rẹ tá à ń pè ní ogun ọjọ́ pípẹ́ lórúkọ jésù ogun náà rà dànù ayé rẹ wọnú àlàáfíà jésù olúwa wa àmì ẹ pàtẹ́wọ́ fún jésù jẹ́ rìpíìtì ẹlẹ́ẹ̀kan sí bí ẹ̀mí mímọ́ bá fi sí ọlọ́kàn láti ṣe ohunkóhun fún ìpè yìí ẹ o lè pè wá tàbí kó o send message sí wa ní whatsapp wàá gbọ́ ọlọ́run mọ́jẹ̀mú tó pè mí á gbé ayé rẹ sókè wàá sì di ńlá àmì. Glory, glory, Lord, we glorify your name.